mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé ń bi kíbi tẹ́ ti láǹfààní láti máa wò mí Akandọ̀rọ̀ Awikonko ló kọ mi Àjàó àrò ni mi Awikonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe mo kí nínú ilé mo kí lẹ́dẹ̀ yìí àánú Olódùmarè ò ní fẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀ bẹ́ẹ̀ bá gbàgbé àbí kí n sọ wípé adájọ́ mọ́tàsí asọ̀rọ̀ mọ́yẹ̀ bírú wọn bá sọnù ẹ̀jẹ̀ á gbìyànjú láti wà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ẹ máa rí i pé àwọn ètò mi pín sí ẹlẹ́kajẹ̀ka ó ní reason tó jẹ́ kó rí bẹ́ẹ̀ ìdí ni pé tá a bá wò dáadáa gbogbo nǹkan lórílẹ̀‐èdè Nàìjíríà àbí kí n sọ pé káàkiri àgbáńlá yìí à ń manage everything ni à ń manage ara wa à ń manage time à ń manage resources à ń manage gbogbo nǹkan à ń manage relationship ìdí tá a fi manage gbogbo nǹkan ni pé kò sẹ́ni tó pé tán kò sẹ́ni tó mọ̀ tán kò sẹ́ni tó mọ̀ ṣe tán á manage ara wa ńlá fi kọ́ ọmọ lùpọ̀ bọ́ à ń manage resources ni ọ̀nà tó wọ́n ń gbà wọlé lásìkò yìí ọ̀nà tó kéré jọjọ ni ọ̀nà tí ń bá jáde ọ̀nà tó fẹ̀ ni olúbọ̀bọ̀ ti rí bọ ẹnu oúnjẹ tí ń wo ẹnu lásán owó tí ń gbé lọ lọ́sẹ̀ tí ń gbé lọ lóṣù nínú gbogbo ìdílé ẹni ọkàn lọ́mọ ni ká tó wá sọ wípé àwọn èèyàn tó bá gbìyànjú láti ra dátà azin tí wọ́n ní lọ́kàn láti wò wá láti wo nǹkan tá à ń ṣe náwó ìsàpá o kálukú mọ nǹkan tí wọ́n ń wá kí ni wọ́n ń wá wọ́n fẹ́ gbọ́ good information wọ́n fẹ́ mọ tí ń lọ láàrin ìlú wọn ò fẹ́ mọ tí ń lọ lásán wọ́n fẹ́ mọ òkodoro wọ́n fẹ́ mọ òótọ́ tí ń bẹ ń bẹ ta ní sòótọ́ ta ní ń parọ́ ta lórí ta ní òrèl àwọn èèyàn fẹ́ entertain ara wọn wọ́n ti ṣiṣẹ́ látàárọ̀ wọ́n ti ṣe wàhálà látàárọ̀ kí ni nǹkan tó máa jẹ́ comic relief tí wọ́n fi relax kí wọ́n tó lọ fẹ̀gbẹ́ lélẹ̀ láti lọ sùn láti tún máa múra ṣe ẹjọ́ kejì àwọn èèyàn fẹ́ kẹ́kọ̀ọ́ àwọn èèyàn fẹ́ gbọ́ròyìn ní tó ti ọ̀pọ̀lọpọ̀ èèyàn sórí social media nù kò sí àpà láàrin wọn ẹlòmíà ni mo fẹ́ catch fun I just want to catch fun on social media so oríṣiríṣi àwọn èèyàn ló wà lórí social media platforms káàkiri TikTok ní Snapchat ní Instagram ní Facebook ní YouTube ní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àti so times without number ọ̀rọ̀ ilé ìta wa ń bá bọ̀ tí mo lè pe léyìn ní apá kejì ẹ̀ náà lọ́rọ̀ BOBRISKY ló ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan fẹ́nìkan onítọ̀hún àwa mọ bóyá òun ló rìlíìsì voice note ẹ̀ fún Very Dark Man àbí láti ibìkan ló ti dọ́dọ̀ Very Dark Man ntí mo sá mọ̀ dáadáa ń bẹ̀ ni pé Very Dark Man ló ọkọ líìkì ọ́díò yẹn ńbẹ̀ láti gbọ́ kìtìpé tí BOBRISKY ti sọ wípé kí àjọ EFCC ó tó drop money laundering charges against òun wọ́n gba 15 million naira mo brief ẹ̀ ní part 1 ṣùgbọ́n mi ò láǹfààní láti play ọ̀rọ̀ bí tó ti sọ bẹ́ẹ̀ tí mo máa play lénìí ìdí ni pé Yorùbá ní tá a bá mólè ká yan bá a bá mọ́ ọlọ̀tẹ̀dẹ̀ ká bá a bá ṣẹ́gun ọlọ̀tẹ̀ ká mọ́ ọlọ̀tẹ̀dẹ̀ torí tá a bá ṣẹ́gun ọlọ̀tẹ̀ tá a mú dè ara lè tù tán atẹ́gùn lè fẹ́ sí i kó ń gẹ́gẹ́ ọmọ sọ wípé òun ló ń sẹ́ni bí a ti ọ̀sẹ́ nìyẹn kan bẹ̀ tàbí kó láǹfààní láti sá lọ now má play voice yẹn ẹ máa gbọ́ clean and clear níbi tí BOBRISKY ti sọ ṣùgbọ́n sọ wípé fake voice note ni now àwọn ìṣẹ̀lẹ̀ tó sọ̀rọ̀ àǹdí ẹ̀ ti jẹ́ ká mọ̀ wípé BOBRISKY ló sọ tàbí wọ́n sọ pé BOBRISKY sọ now inú ọ̀rọ̀ yẹn ló ti sọ wípé lẹ́yìn tán drop charges yẹn ó sọ̀rọ̀ kan fast
pé bàbá ẹ̀ lọ́ọ̀yà ni senior advocate of Nigeria bóyá kò dé dákọ̀ fas bóyá torí páwọn èèyàn bóyá àwọn èèyàn ni wọ́n twist ẹ̀ wípé fas ní ń bá wí sòfà tó bá ti jẹ́ fas wọ́n ti believe pé dádì mi Fẹ́mi Fálànà ló ń bá wí. now ńgbà tọ́rọ̀ wá rí báyìí ó wá ní senior advocate tó ń sọ nípa rẹ̀ o ó pe òun pé kó má wọ́rì òun ò ní sùn ní sẹ́ẹ̀lì correctional center oríṣiríṣi ọ̀nà wà táwọn máa gbé sí àwọn máa fáìlì fún pardon ṣùgbọ́n ńgbà táwọn EFCC gbé òun tán gbò lọ sí court èròǹgbà ọkàn ni pé kóun ó claim guilty bóyá adájọ́ ajẹ́fojú àánú wò ó pé being first offender àti pàápàá pé bóyá wọn kàn máa fáìní òní pé kò wọ́n san iye kan tàbí kàn fóun ní community service irú ilé ìtàn fún Fúnkẹ́ Akíndélé lásìkò COVID-19 tí wọ́n fi ní kó fi iye ọjọ́ kan gbá ilẹ̀ láàrin ìgboro Èkó kó fi sálẹ̀ sàdọ̀tí being celebrity orílẹ̀-èdè Nàìjíríà nìkan kọ́ ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ wọ́n máa ń ṣe káàkiri àwọn orílẹ̀-èdè tó lórúkọ káàkiri àgbáyé náà wọ́n máa fún wọn public service bẹ́ẹ̀ yẹn BOBRISKY ni tó expect nìyẹn o kó tó wá di pé adájọ́ sáwọn mọ́ ẹ̀wọ̀n wọ́n sentence o bàtà wá sentence o ni godfather ń wá pè mi ò mẹ́tí tó jẹ́ godfather o bóyá kálukú ló ní godfather o èmi ń tèmi lèmi ò wá ní godfather tó ju ọlọ́run tí ń bẹ lókè lọ godfather tí ò ní godfather nu ọlọ́run ọba mi nìkan ni ó dáa kéèyàn mọ̀yàn àwọn èèyàn tó bá mọ̀yàn máa ní godfather wá ní kó no problem òun á speak correctional center as in òun ní dì pẹ̀lú àwọn ìsínwẹ́wẹ́ o òun á pe ẹ tó jẹ́ controller àwọn l'Àbújá òun á bá a sọ̀rọ̀ so wọn ò ní jẹ́ kó ń sùn ní correctional center gangan wọn á gba flat kan fóun nítòsí correctional center pé bóun ṣe ń sọ̀rọ̀ gan-an ibẹ̀ ló ń wà so tá a bá dẹ̀ fẹ́ kájọ́ tó yẹ kóun ó kúrò níbẹ̀ kóun ó ṣàfù oṣù mẹ́fà tán fóun tán ending July ló yẹ kóun ó kúrò níbẹ̀ ṣùgbọ́n bí wọ́n ṣe ń sọ ó possible kó jẹ́ pé ending jọ́ tóun ń sọ̀rọ̀ yẹn náà máa release òun lélẹ̀ tó túmọ̀ sí pé voice note àbí voice record yẹn ó ti wáyé láti ìgbà tí a ti believe pé ó wà ní prison now ńgbà tí BOBRISKY wá sọ̀rọ̀ yìí pé àzìnpọ̀ òun ò sí nínú prison for the period of 6 months inú flat kan ló ń wà wọ́nì tí wọ́n kàn fóònù wípé má jáde o má dẹ̀ báyàn sọ̀rọ̀ má dẹ̀ post anything jẹ́ ká hà tẹ̀ bí ẹni pé lóòótọ́ ń lọ wà lẹ́wọ̀n lóòótọ́ làwọn èèyàn kan sọ nígbà tí BOBRISKY jáde pé ẹni fresh ju ẹni tó wà lọ́gbà ẹ̀wọ̀n lọ o ṣùgbọ́n gbólóhùn tèmi fi dá wọn lóhùn gbà yẹn ni wípé ọgbà ẹ̀wọ̀n ò kì í ṣe ilé ikú o àwọn grace kan wà ní ọgbà ẹ̀wọ̀n as in lọ́gbà ẹ̀wọ̀n o lè wẹ̀ bó o bá ní ìpara o lè para bó o bá ní oúnjẹ tó dáa o lè jẹ o ọgbà ẹ̀wọ̀n yàtọ̀ sí àgọ́ adìẹ wọ́n láwọn àákòtán máa ń káwọn ẹlẹ́wọ̀n náà jáde kí wọ́n gbatẹ́gùn wọ́n sì wọ́n lẹ̀ wọ́n bá dẹ̀ tún ti laago kálukú tún padà sínú sẹ́ẹ̀lẹ̀ wọ́ọ́rọ́wọ́ láì lágídí lọ nǹkan bá rí níta lẹ́yìn ìgbà náà ntójú aláìgbọràn bá máa ń rí ojú ń tàn lè rí lọ́gbà ẹ̀wọ̀n aya tó rí ọ̀fẹ́ ń bẹ láti mí kọ́
because ní correctional center wọ́n láwọn calling unit tí wàá ti lọ síbẹ̀ tí wàá ti fi owó pè kò kí ń dẹ̀ wọ́n kì í wọ́n níbẹ̀ anybody tó fẹ́ pe lọ́ọ̀yà ẹni tó fẹ́ pe family ẹni tó nídìí owó ẹni tó nídìí nǹkan ẹni tó nídìí ìtọ́jú gbogbo wọn máa pa àwọn èèyàn tó fẹ́ pè so ìjọba fààyè yẹn sílẹ̀ nílé mi fi wá wò ó pé téèyàn bá fresh nígbà tí ṣe pé with hard labour ni wọ́n fún táwọn sọ pé wọ́n máa fún ní gíla wọ́n máa fún lókòrò lílé tó túmọ̀ sí pé wọ́n kàn fẹ́ fìyà kékeré jẹ ni láti jẹ́ kó mọ̀ wípé ẹnìkan kan ò ga jù òfin lọ nǹkan fi sẹ́ńtẹ̀nsì BOBRISKY nìyẹn so gbà tó wá rí bẹ́ẹ̀ ó tiẹ̀ tún sọ wípé kan tó fóònù ní special home yẹn bí ó dàbí ẹni pé wọ́n béèrè 10 million naira ìyẹn àwọn correctional center pé asámọ̀ bí orílẹ̀-èdè yìí ṣe corrupt tó so àwọn yẹn náà béèrè 10 million naira according to the voice note so òun láti tún bẹ̀rẹ̀ sí ní pé àwọn èèyàn káàkiri láti tún assist òun láwọn èèyàn kì í ṣe pé òun láwọn èèyàn o but òun kàn ń sára ẹ̀rù ń bà òun ò mẹ́ńtẹ́ èèyàn fọ̀rọ̀ lọ̀ mọ́ torí pé òun ò mọrúfẹ́ ẹni tó set òun up and again pé tá a bá wò dáadáa ìgbà tí gbèsè ayé tí wàhálà ilé ayé òun bẹ̀rẹ̀ nígbà tí Ẹniọlá Àjàó tó ṣe premier movie ẹ̀ àbí sinimá ẹ̀ tó pè ní Àjàkájù tí wọ́n fún ní best female dressing award first female dresser pé bẹ́ẹ̀ náà lógun ilé ayé òun ti bẹ̀rẹ̀ pé pẹ̀lú owó báwọn èèyàn ń jowó òun báwo náà ṣe máa fún ṣé wọn rírí lóbìnrin ńlẹ̀ ní all those things táwa náà dẹ̀ mọ̀ wípé láti bẹ̀rùn lógun ayé ẹ̀ ti bẹ̀rẹ̀ lára nǹkan tí mò ń sọ nípa táìmù lélẹ́yìí ẹrú ìbámọ̀ kọ́ mọ̀ lọ síbi premier Ẹniọlá Àjàó ẹrú ìbámọ̀ kó múra lọ bẹ̀ casually ẹrú ìbámọ̀ bí wọ́n ṣe fún láwọ́ọ̀dù kó gbé kọ́ lọ gbé fẹ́ni tó ń believe pé ó múra jù ń bẹ̀ pé àwọ́ọ̀dù yóò tọ́ sí mi ẹja gbé fẹ́ nìyí different story entirely ńlá bá máa sọ. ó náà ò dẹ̀ fi ṣe kà ìfẹ́ ló ní because èèyàn lè má dáa o ṣùgbọ́n BOBRISKY dáa sáwọn èèyàn kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti kún lọ́wọ́ ló ti ràn lọ́wọ́ ó máa ń fẹ́ràn nǹkan rí gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ ọmọ jáde òun gangan fẹ́ràn láti máa lọ sóde ó fẹ́ràn láti máa mingu pẹ̀lú àwọn obìnrin a dẹ̀ máa náwó níbikíbi tán bá ti pè é so kò fi ṣèkà lọ́kẹ̀ ẹjẹ́ á lọ sọ́pọ́ọ̀tì Ẹniọlá Àjàó ni now ńgbà tọ́rọ̀ yẹn wá ṣẹlẹ̀ báyìí wà ní ńgbà tó ń dẹ̀ ti san bóyá ńgbà tó ń san 10 million naira wọ́n wá fún lápàtmẹ́ǹtì yẹn jẹ́ bí flat pé bẹ́ẹ̀ ló ń wà títí ńlá wá wò pé so EFCC ti bàjẹ́ tó báyìí EFCC táwa dẹ̀ ń pọ́n lé pé wọ́n mọ̀ kárí o meanwhile irọ́ ò da ẹni tí ń pa ò lálàáfíà àjọ EFCC kudos to you àjọ EFCC ń ṣiṣẹ́ takuntakun but ẹ lè fẹ́ corrupt minded kù láàrin àjọkájọ àbí iléeṣẹ́ kíléeṣẹ́ àwọn black sheep kọ̀ọ̀kan máa wà ń bẹ̀ tí wọ́n mọ̀ fáwọn tó kù ní orúkọ bú EFCC gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wọ́n ń try láti fọ ìwà ìbàjẹ́ mọ́ láwùjọ almost every week ni wọ́n ń mú àwọn ọmọ ní cybercrime gbogbo àwọn ọmọ tí wọ́n lu jìbìtì lórí social media àbí lórí internet ni wọ́n ń kó wọn ni wọ́n ń fún wọn ní ìdájọ́ tó yẹ ṣùgbọ́n ibikíbi tí ẹlẹ́ṣẹ̀ bá ti ń jìyà olódodo pín ń bẹ̀ ẹrú kan ní mú ní gbúgbà ẹrú
ẹnìkan ní gé lọ́wọ́ nulẹ̀ tí wọ́n fi sọ gbogbo ilé di ilé agéka. ká tó sọ pé staff EFCC báyìí EFCC la máa dárúkọ collectively. Likewise, tá a bá ń sọ̀rọ̀ nípa correctional center, ọgbà ẹ̀wọ̀n ló jẹ́ bẹ́ẹ̀. lọ́gbà ẹ̀wọ̀n àwọn òṣìṣẹ́ ọgbà ẹ̀wọ̀n ò fi gbogbo ara ní bísínẹ́sì kankan pẹ̀lú ẹlẹ́wọ̀n tí ń bẹ lọ́dọ̀ wọn. sọ́rí o, ẹ má sì mí gbọ́ o, kì í ṣe pé wọn ò ní bísínẹ́sì pẹ̀lú wọn like that o. n tí mo mìíràn ni wípé ìjọba ló wá tọ́jú àwọn èèyàn yẹn sọ́dọ̀ wọn, because ẹni tí wọ́n máa remand tàbí tán máa sentence, ilé ẹjọ́ náà ti máa remand ẹ̀, ilé ẹjọ́ náà ti máa sentence ẹ̀. ilé ẹjọ́ lè sọ wípé káwọn tó bẹ̀rẹ̀ hearing kéèsì yìí ẹ lọ tọ́jú ẹ̀ sọ́gbà ẹ̀wọ̀n. wọn ní gbé èèyàn dé court láti police station kan wá ní kán dá padà sí police station. No, tọ́rọ̀ ẹ bá ti dé court, láti court ò ń lọ sẹ́wọ̀n ni. ìdá kan ó remand ẹ̀ tàbí kan sentence ẹ̀ tẹ́sí, ó depend lórí ẹ̀sùn ẹ̀. ṣùgbọ́n ilé ẹjọ́ ò kì í sábà tètè dájọ́ yàtọ̀ sí téèyàn bá sọ pé ó ń jẹ̀bi. sòfà tó bá sọ pé ó jẹ̀bi, wọ́n ti mọ̀ pé ó jẹ̀bi, kò sẹ́jọ́ mọ́, kán dájọ́ ẹ̀ lóko. ṣùgbọ́n tó bá lóun ò jẹ̀bi, wọ́n á ní títí tí ìgbẹ́jọ́ fi bẹ̀rẹ̀, kán lọ tọ́jú ẹ̀ ná. So anybody tán bá kó wá sí prison, sí correctional center, wọ́n wá tọ́jú ń tọ̀hún síbẹ̀ ní government ló tọ́jú ń tọ̀hún síbẹ̀, property government ni. òṣìṣẹ́ ìjọba ni àwọn wọ́dà, ẹ má sì mí gbọ́ o, bọ̀ ẹ̀yìn ẹlẹ́ran ara ni wọ́n. àwọn tó dẹ̀ wà ní prison, tó wà ní correctional center, they are not bad at all. iṣẹ́ wọn ni wọ́n ń ṣe, àbójútó tán yàn lé wọn, n tó fi ń là kalẹ̀ fún wọn, n tí ìlànà iṣẹ́ wọn gbà ni wọ́n ń bójútó everyday. bí ilé ẹjọ́ bá sọ pé kán mú ọ wá, wọn ò ní dárúkọ ẹ o, wọn ò ní pè ọ o pé wọ́n ń gbé ẹ lọ kóòtù o. bí ilé ẹjọ́ bá dẹ̀ tí ì dá ọ lẹ̀, tọrọ ẹ̀ ò jẹ́ mọ́ bẹ́ẹ̀lì, wọ́n tó ń gbé ẹ padà bọ̀ lẹ́yìn kóòtù. agbára kankan ò lè mú èèyàn kúrò ní prison. ẹ sọ pé mi Àkàndá sọ bẹ́ẹ̀. No matter how powerful you are, nothing can release you from prison than law. kò ságbára kankan tó lè mú ọ jáde, kò séèyàn tó mọ̀ tó lè mú ọ jáde ńbẹ̀ yàtọ̀ sófin. because tí wọn bá rí order láti court, they will never release you for anybody. ọ̀dẹ̀ ní jáde kó ńbẹ̀ àfi tọ́jú ẹ bá pé. So now àwa lè fẹ́ àwọn tó máa corrupt kù náà ní correctional center, because ọ̀pọ̀lọpọ̀ agbèfọ́ba ló nígbàgbọ́ wípé owó ọ̀yà tán san fáwọn kò ká nǹkan kan, awọ kájúlù, pé táwọn ò bá gbà lọ́wọ́ Peter mọ́ ti Pọ́ọ̀lù, àwọn kò ní táwọn ṣe nǹkan rí. lápá abẹ́hùn láti wá pàkíyèsí ìjọba tàbí tá a ti máa bú government. àwọn tó jóṣìṣẹ́ ìjọba wọ̀nyí, àwọn náà nílò ìgbé ayé tó dáa. bẹ́ẹ̀ bá fún wọn ní mọ́tò, tẹ́ ẹ̀ fún wọn lóore ọ̀fẹ́ láti ra mọ́tò, ẹ fún wọn lóore ọ̀fẹ́ láti gba loan láti kọ́lé at least 2-bedroom flat. tẹ́ bá dẹ̀ máa yọ nínú sálárì wọn kó jẹ́ nǹkan kéékèèké lẹ́ẹ̀ máa yọ, kì í ṣe pé ká dá sálárì sí 3, káfẹ́ tó ní sálárì ń dá kan ká kó dá 2 sápò, ká sọ pé ìjọba ti yọnu owó ẹ̀, kí la fẹ́ kó fi gbọ́ bùkátà tó kù. bó bá jẹ́ pé ń tó ẹ̀sẹ̀ wọṣẹ́ tó ti pé bí ọdún 5 lẹ́nu iṣẹ́, tá a dẹ̀ mọ̀ pé 35 years ni yóò lò, ẹ jẹ́ á pín owó tó kù lórí 25 years tó kù, lórí 25-30 years tó kù tàbí 20 years. kó san kó lè rọ̀ lọ́rùn, káwọn náà lè gbégbé ayé tó dáa. that is, tá a bá fẹ́ kí corruption kó eradicate ní Nàìjíríà, kó eradicated. tá a bá fẹ́ kí gbogbo èèyàn corrupt mọ́, à ń láti ṣe bẹ́ẹ̀. They need better life. Because to the best of my understanding, 10 million naira, 15 million naira is not money. 15 million, 10 million yẹn nìkan ò lè dáná láàrin wọn. láti bí débí, àwọn òwò ló gbà wá, àwọn òwò ló negotiate ẹ̀, wọ́n pín ń bẹ̀. ọ̀gá A, ọ̀gá B, ọ̀gá C, ọ̀gá D, lẹ́lẹ́kajẹ̀ka, bẹ́ẹ̀ ni wọ́n ṣe pín.
so kò ṣeé dáná ẹran ìgbẹ́ ni adẹ̀gbẹ́ lọ nísìnyí àwa mẹ́rin lájọ dẹ̀gbẹ́ ẹnìkan ló wá yìnbọn pẹran kó wá sọ pé òun ọ̀dà gbé lọ sóun lọ́dà gbó sóun nìkan lọ́dà gbódà lọ́dẹ̀ran pa gbogbo ọjọ́ pín ní oore ọ̀fẹ́ kan tá a lè fún ni pé ọ̀pá ní gborí ẹni tó yìnbọn láàgé orí ẹ̀ fún ilé tó kù ń bẹ̀ lápẹ́ ìyẹn ò dìjà so ńgbà tọ̀rọ̀ ti wá rìn báyìí ọ̀rọ̀ ti wá di yam pẹpẹ skata ṣùgbọ́n mo dá májẹ̀mú kan wípé máa play voice note tó dá wàhálà yìí sílẹ̀ gan-an ṣùgbọ́n kí n tó play ẹ̀ ń kọ́kọ́ polówó ọjà náà ẹ jẹ́ kí n kọ́kọ́ polówó nǹkan tí mò ń tà mo mọ̀ pé ẹ̀yin náà fẹ́ kí n ṣòwò ẹ fẹ́ kí n jèrè ẹ ní fẹ́ kí n jẹ gbèsè torí pé ẹ̀yin náà ò ní jẹ gbèsè gbogbo ìdáwọ́lé yín ni ó yọrí sí rere ìṣẹ́jú méjì péré náà ni wọ́n fi polówó lẹ́yìn ẹ̀ ń wá play fídíò yẹn ń wá reflect lé lórí kékeré ń wá parí ètò God bless you. Clearing, freight and logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wá dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté. Àṣẹ tó ń tẹjọba tá a gbà. Ó mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ńténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ńténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé àwa gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní ìrajà. Product sourcing ìyẹn ni pé à á ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. À á sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing, Freight and Logistics. Akájú ẹ̀, àtò, àlétò. Iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólulẹ̀ iṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ikeja, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 0818-231-1480 àti 0912-907-4004. Bákan náà, ilé-iṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1647-289-5364. Website www.mdtfreights.com. MDT Clearing, Freight and Logistics. Assure delivery. Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wa ò ní di. Orúkọ tèmi ni Godwin tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa, wípé ìlera yín òun ló jẹ wá lógún. A tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín, a ní 3-in-1, a ní 2-in-1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí a ń pè ní arthritis. Arthritis yìí ó ń ṣọkùnrin ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro, ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lórí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun, ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ̀ ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì àpapọ̀ rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, àpapọ̀ ara á máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fojú ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀ á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ ìtì máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní á máa tọ̀ léraléra. Kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ ìyá ti máa jábọ́. Ó ṣeé ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní
ni àwọn tó ní hepatitis ooru inú ẹ̀dọ̀ ni but hepatitis bá ti pẹ́ lára ó lè ba ẹ̀dọ̀ jẹ́ ó lè fà á kéèyàn ní enlarged liver ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn bí kójú máa pọ́n kítọ̀ ẹ̀ máa pọ́n ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive ẹ kàn sí wa ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́ ẹ kàn sí iléeṣẹ́ gbódúọ̀mù yájẹ̀mú bí mo ṣe sọ̀rọ̀ yìí tẹ́ ní prostate ó jẹ́ prostate enlargement ni ó jẹ́ prostate cancer ni ẹ kàn sí wa pẹ̀lú ògbó ọlọ́run ẹ ní rí bákan náà mọ́ mo ti sọ fún yín gbogbo ìṣòro yòówù kẹ́ni ewé àti gbòǹkan mélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára òun là ń lò fún ọmọdé àti àgbà ẹ kàn sí wa ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ni 08033033777 ẹ bá wà lamẹ́ríkà kẹ́ ẹ wà ní Spain kẹ́ ẹ wà ní UK ibikíbi tí ẹ bá wà ó jẹ́ Canada ni ó lè jẹ́ Port Harcourt ni ó jẹ́ Abuja ni ibikíbi tí ẹ bá wà ẹ kàn sí iléeṣẹ́ gbódúọ̀mù yájẹ̀mú ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp ẹ lè pè mí ẹ lè fi voice note lẹ̀ ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp máa dá yín lóhùn ó ṣe tó àti bó ṣe yẹ gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ gbódúọ̀mù yájẹ̀mú ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú kí ló fà tápákan ara fi ń kú ẹ kàn sí wa ẹ máa mọ̀ ẹlòmíì ọrùn àdédé máa steve ẹlòmíì àyà ló máa dùn ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa dùn ẹlòmíì á máa wúkọ́ ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa ní ìṣòro àti breathe in oxygen breathe out carbon dioxide àwa máa ní ìṣòro á máa ní kàtà gbogbo ìgbà kí ló fà á ó ṣeéṣe kó jẹ́ asthma ni ó ṣeéṣe kó jẹ́ bronchitis ó lè ṣeéṣe kó jẹ́ pneumonia cough ìwọ ní tó bá ti kàn sí wa èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a lè kẹ̀rà láti lè ṣe wa ẹ ṣe mọ̀ mo ti sọ fún yín o ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777 iléeṣẹ́ gbódúọ̀mù last bus stop yín ni pẹ̀lú agbára ọlọ́run remember if it is not gbódúọ̀mù it can never be like gbódúọ̀mù I used to tell you health is something to be treasured. Ire o. ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀ sì máa fàṣẹ sí ní wàrà ṣe é sà tọdún yìí tó ti wọlé dé o. ọ̀wọ́n rin ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbìngbìn kan gbogbo wọn gorí ìrókò wọn pariwo ajé tantan gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́ ò fẹ́ máa rí tajé ṣe kó o ṣòwò kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́ ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà ò ti ń rí jẹ̀rí mu tẹ́lẹ̀ ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí èyí tó máa wáyé fún ọjọ́ mẹ́rìndínlógún gbáko ní December ọdún tá a wà yìí kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀ àwọn tó wá lọ́dún tó kọjá ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́ wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí ìwọ náà má ṣàfira ẹ̀ wá gbọ́ o ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí físíkàlì ẹ̀ má fòyà ṣẹ́rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December a ó máa ṣe fídíò kọ́l pẹ̀lú yín tí kálukú dẹ̀ máa ṣe ìwúrí rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan tó lóyìnbó ń pè ní one-on-one táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀ privacy yín jẹ́ wá lógún gidi gan ni o àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí mímọ́ ni gbogbo wọn wà àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ elédùà ló fi ṣẹ́ rán wọn ó yá tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà bó sì jẹ́ lóyìnbó ló wà tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀ +23491509170 tàbí +2349150491169 tó fi mọ́ +2347031854347 ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book a wà ní number 55 OEA compound along Old Ondo Benin Express Road adjacent Bena Farm Junction Ìjẹ̀bú Ìlẹsẹ̀ nípínlẹ̀ Ògùn tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook @OEA_Aba lórí Instagram wẹ́bsáìtì wa ní www.oea/aba.com email address wa ní appscrubs2019@gmail.com níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December ọmọọba Ọlámilékan Olówu aláṣẹ OEA Herbs and Scrub Spices ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe. I'm a very big influencer. I have over 5 million followers on my Instagram. So my Facebook. And they're paying me on my Facebook every month. So I'm okay. So they were like, all those money cannot still make me buy a house of 50 million naira in Pinnock.
where I'm staying in Chevron, blah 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 blah. The shop put the money laundry shop. They charged me to court. So when they charged me to court, we have to beg them that okay, if they want to remove the money laundering, how much would they collect? They said we should go and bring 15 million that they will remove the money laundering. I talked to my friend. I called my friend, because I can't use my account. I wanted to send money from my account, but they said I'm still under investigation. I cannot withdraw from my account. So I now called a few of my friends. Polanco, Elele. Mm-hmm. That Polanco, yeah, is my very good friend. So I called him. I told him. He was like, no, I can't want to send the OC. I can't want to send the OC. I gave him my brother's account. He now sent 8 million naira. He can't want to send the same year. Yeah. I was even shocked that he can send that kind of amount of money. He said, Omogidini Oshamobege, a very nice person. So I called Demola. Demola in New York. He is my friend too. Mm-hmm. Demola sent 1 million naira because I had to call the people I'm close to, people I trust. I feel. Demola sent me 1 million. Yeah, Demola sent me 1 million naira immediately. Transferred 1 million naira to my account. Then I called other few people because I can't start making call because I don't know who set me up. So let me not start calling the wrong people. Do you understand? Yeah. So I called the people I trust. So the money share complete 15 million I paid. They now remove money laundering. They now took me to court for spraying of money. The old things started from when they gave me best female dress. You saw that video, Abby? That they gave me best female dress. That's when the old things yeah, that's when the old things started from, jealousy, everything. So we shall got to court. I shall told them that I'm guilty, that maybe court will even pity me or say, oh yeah, pay fine. I know. Or community service. Sadly, the court sentenced me. So, I was on my way to the prison. Then my godfather called me and said, you will not enter that prison, don't worry. Let me make arrangements for an apartment close to the prison that is going to call the controller in that's overall in Nigeria, in Abuja, and I'm talk to them. They shall talk before I come back. They now took me to one apartment that I must not come out till I finish my sentence. That the Oga said they should come out. The Oga said they should come and keep me here. That I mustn't go enter data, but nobody should know that I'm not there. Yes. My millionaire. I had to call Elele again because there's nobody for me to call. Elele gave me 2 million, the balance of 2 million. So now I'm supposed to come out in what's it called? Ending of July next month. Okay. 29. Bad guy. His father is a son. So first reached out to me. His father spoke to me. His father said we can apply for pardon. It's federal that my case is federal. That's so that the federal can actually pardon me. That's the president. That he can do it. That if they pardon me, I can even leave here by next week. Do you understand? I don't have to wait till ending of next month. Okay, so the man started the pardon. He said he wants to send it to the Minister of Justice in Abuja. So Minister of Justice will now send it to President to approve it. But Nigeria now, with the corruption and everything, you take it fast to him. That the man, the lawyer said they will collect 10 million naira for him to get that pardon will clear my name off the record. Which is not bad. That which exactly. So, there's nobody to call because, I have friends, but you don't know who set you up. ẹ káàbọ̀ padà
now à ń tẹ́tù fàájà ò sí ń bẹ̀ ẹlẹ́dàá wa ń gbọ́ ò sí ń bẹ̀ ẹ gbọ́ loud and clear bí Bobrisky ṣe fẹ́ nu ara ẹ̀ ṣàlàyé now bàbá ṣe ń wò wípé kò yẹ kó rí bẹ́ẹ̀ lọ́dọ̀ àjọ EFCC pé kò yẹ kó rí bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn wọ́dà àwọn òṣìṣẹ́ correctional center láàmú sọ pé kò yẹ kó rí bẹ́ẹ̀ lọ́dọ̀ Bobrisky because àgógó ẹnu ló ti Bobrisky débi tó ti dé yìí because bí ìgbà téèyàn kọwọ́ ara ẹ̀ bọ́ sọ̀rọ̀ again bí ìgbà téèyàn mọ̀ọ́mọ̀ dá wàhálà sí rẹ̀ lọ́rùn àti bí ìgbà téèyàn fi tiẹ̀ kó bá tọmọ ẹlòmíì lóòótọ́ gbogbo àlà máa ń sọ wípé à ń fẹ́ justice I need justice ṣùgbọ́n mo láǹfààní àti sọ fún ọ wípé lọ́pọ̀lọpọ̀ gbà Ọlọ́run á máa ṣíjú àánú wo àwọn èèyàn kọ̀ọ̀kan wọ́n máa ń rí fẹ́fọ̀ tí mo ń gbìyànjú ni pé wọ́n máa ń ra àánú gbà láwọn àsìkò kọ̀ọ̀kan bóyá torí bí wọ́n ṣe jẹ́ bóyá torí orúkọ àwọn èèyàn kọ̀ọ̀kan máa ń ṣàánú wọn mi ò sọ fún ọ wípé ó dà bí Bobrisky ṣe ló ń wà níta o because ó possible kó jẹ́ pé ẹnu dídán ló fẹ́ pa Bobrisky kó jẹ́ pé àwọn correctional center wọ́n fún ní grace tó ń sọ kò sùn nínú ilé ní outside bọ́ káwọn tó súnmọ́ kí wọ́n má bàa underrate ẹ̀ kán lè bá a sọ wípé èèyàn ńlá ni azin pọ́ mọ́ èèyàn gan-an ó ṣe é ṣe kó jẹ́ ẹnu dídán ló fẹ́ pa so ìyẹn ló jẹ́ kí n sọ wípé ó possible kó jẹ́ pé kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ àgógó ẹnu ò ní pa mí ẹnu mọ́ pa mí lílà ni ó là mí èyí tó ń ṣẹlẹ̀ sí Bobrisky yìí ẹnu ni ẹnu ló tún fi kóra rẹ̀ sí jàngbọ́n ẹlẹ́ẹ̀kejì because mo kà á láìpẹ́ ìwé pé àjọ EFCC ti invite ẹ̀ wọ́n invite a very dark man kí wọ́n wá assist àwọn nínú iṣẹ́ ìwádìí táwọn ń ṣe gbogbo bẹ̀ láwọ̀ ṣùgbọ́n gẹ́gẹ́ bí àdéhùn mi wọn ò fẹ́ jẹ́ kí ètò yìí pọ̀ ju bó ṣe yẹ lọ Yorùbá ní ṣókí lọ́bẹ̀ oge ṣókí lóge ṣebẹ̀ tiẹ̀ ìyàwó àlùkọ́ lóògùn tó bá jẹ́ tíntínní kó sàti ṣiṣẹ́ tá a fẹ́ kó ṣe so ìdènà tí wọ́n fi gé ọ̀rọ̀ Bobrisky pépèpé torí àwọn èèyàn tó kàn ń bá ní kí n bẹ̀rẹ̀ sí ní analyse ẹ̀ papọ̀ sójú kan a máa lo 2 hours plus o n ò dẹ̀ fẹ́ ṣe irú ètò bẹ́ẹ̀ mọ́ ká máa sọ̀rọ̀ fún 1 hour 2 hours no I don't want to do that anymore so kọ́ mọ níwọ̀nba kó deliver message tó fẹ́ deliver that is what I want so having said that mo gbé dé o kí n mo gbé dé ọ̀rọ̀ project FM radio mi tí mo fẹ́ ṣe FM radio project mi tí mo ti ní mo fẹ́ ní radio station ṣùgbọ́n pé àwọn olówó nìkan ni wọ́n máa ń ní ṣùgbọ́n pé mi tálíkà àkọ́kọ́ tí mo fẹ́ ní radio station lélẹ̀ ṣùgbọ́n pé mo nígbàgbọ́ nínú Ọlọ́run Elédùmarè and I truly believe in myself and mo tó nígbàgbọ́ nínú àwọn èèyàn kọ̀ọ̀kan tọ́lọ́run rán sí mi Ọlọ́run rán àwọn èèyàn kọ̀ọ̀kan sí mi ó rán àwọn èèyàn kọ̀ọ̀kan náà sí mi tí wọn ò tí ì jíṣẹ́ tí mo nígbàgbọ́ pé wọ́n padà jíṣẹ́ pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run ó kàn fọwọ́ tọ́ wọn lọ́kàn yóò kàn fàánù mi sí wọn lọ́kàn pé ntọ́mọ ń béèrè náà bá àdìjú ó fẹ́ ní rédíò station ẹni ó sọ pé ayé òdùn nìkan kọ́ ni ó jẹ́ ó possible ká sọ pé gbogbo àwọn tó ń ṣe mí láàánú tó ń hẹ̀bù mi yìí
wọn lọ́mọ tó ń ṣe broadcasting, wọn lọ́mọ tí ó ṣe iṣẹ́ rédíò mi, ó possible. But tẹ́lómi bá ti ṣiṣẹ́ ń bẹ̀, ìdùnnú tiwọn náà ló jẹ́. I can never have a radio station and be the only person doing everything there. I can never be the presenter, the producer, the news editor, the newscaster, the program manager, the general manager. No, I can't do that. Èèyàn mẹ́ta ò lè dúró ní méjì. Àpọ́nlé foreman ẹnìkan ò lè ṣiṣẹ́ èèyàn mẹ́rin. Well, bọ́lọ̀ ń bá rin sí mi tẹ́ fẹ́ jẹ́ kan náà àwọn tí yọ́ sàánú fún mi. Tẹ́lẹ̀ mo sọ fún yín pé mo nílò èèyàn 500 tó máa fún mi ní 100,000 naira. Ṣùgbọ́n kò débì kan, kò lè débì kan. So tó bá jù bẹ́ẹ̀ lọ, oore ọ̀fẹ́ ni. Bí ó bá tó bẹ́ẹ̀, inú oore ọ̀fẹ́ náà ló wà. So bọ́lọ̀ ń bá jẹ́ kan nu wọn, bẹ́ẹ̀ bá lè fún mi jù bẹ́ẹ̀ lọ déédéé, bẹ́ẹ̀ lè fún tó mi déédéé, ká fi tọrọ mọ́kọ́bọ̀ lówó fi ń dòdìndé, ọwọ́ olówó lówó jọ sí. Yóò dínkù ni, kò ní ṣe pé yóò tún pọ̀ sí. Yóò dínkù nínú iye tí mò ń wà ni, yóò fi kún iye tí mo ti rí ni. So bẹ́ẹ̀ bá nílò account number mi, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp kí n fún yín +234 904 851 9362 +234 904 851 9362. bó bá jáka nọ́mbà mi gangan lẹ fẹ́, GT Bank ni, GT Bank 05 15 37 37 53 05 15 37 37 53. Èdè àti àṣà Yorùbá ò ní wọ̀ mí. Ẹ like kẹ́ follow page mi lórí Facebook Awikonko live, Awikonko live. Ẹ subscribe sí YouTube channel mi Àkàndá Ọ̀rọ̀ Awikonko TV, Àkàndá Ọ̀rọ̀ Awikonko TV, Awikonko TV, ẹ wá èdè Yorùbá TV àti bẹ́ẹ̀ lọ. Nọ́mbà tẹ́ fi lè bá mi sọ̀rọ̀ lórí WhatsApp náà ni, WhatsApp nìkan ni o, +234 904 851 9362 +234 904 851 9362. Èdè àti àṣà Yorùbá ò ní wọ̀ mí, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì, àjùwàṣe o.